ní ti tẹ̀kùdà adẹ̀ ti tò jẹ́bo ló ṣàlọ́wọ́ ó kú bàbá ńlá kú bàbá ẹni tí ó bọ̀ lọ́wọ́ mi. ọba obìnrin akílọ́ba kálójó àṣẹlọ́ba ọba kìdàbà kàdé pẹ̀lú ilẹ̀ nù ọba òkúta nítọ̀lá ní kun wọn ló wà. ọba obìnrin dẹkùn ẹ̀yìn ọba ń jayé orí ẹ̀ àwọn ń jà fitafita àwọn ní kàkà kíkú má jẹ́ sisi àfi ṣàwádànù ó dàgídí mọ́lájà àwọn ilé ìfẹ́ ọ̀rọ̀ àná di bá mi ojúmọ́ tó mọ́. ikú kan ò ní mi pa àrùn kan ò ní mi gbẹ́dẹ̀ torí pé kí ni àgbáwọ̀ rẹ̀ ní sísẹ́rí àkànmọ́lẹ̀ ní téèkàn ewé ìdí ọ̀pẹ òtún gbérí mọ́ ẹnikẹ́ni tó bá porí ìlú níbi ọ̀run làlà. Adele olúmíkì múyè bàbá kọ́ múyè rẹ. ìlàlá ní òde ìwọ lọ rè gbádé. mo pa ní àṣẹ ẹbọ tó wá gbé ka ibi jókòó kó máa jẹ. sinimá titun de queen ọba obìnrin ó gbóná retireti ó da jìnnìjìnnì bọ́lẹ̀ yàtọ̀. It's a fantastic movie written and produced by Zainab Bakare, directed by Muideen Esaide, starring Zainab Bakare, Ọláníyà Fàjàsányẹ̀mí, Lọlá Ìdíjẹ, Ọ̀túnbọ̀ Májíbíkẹ́, Mọ̀súrù Ìjàyégbèmí, Diva Gold, Ọlábọ́sídé, Àríọlá Odùbẹ́là, Dàdá Ọlásùnkànmí, Kíkẹ́lọ́mọ Ayọ̀ọ́lá, Ọpẹ́ Òkúnọlá, Àdùnní Tamọ́tíyé, Adébísí Hasan, Pẹ̀lúmi Adébáyọ̀, Abíọ́dún Afọláyan, Abilove, Modúpẹ́ Ọmọ Sàláù, tó ṣe tèmi Jeremiah Heritage àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní The Queen ọba obìnrin. Sinimá kan tún bọ̀ lọ́nà dẹ́dẹ́ o ọmọ garage làkọ́lé ẹ̀ The Queen ọba obìnrin làkọ́lé eléyìí. It is hotter than the hottest, bigger than the biggest. Àwòtúnwò ni ẹgbà bẹ́ẹ̀. àkókò wọn lọ́nà. kankan ṣe wá nulẹ̀ ẹ̀yin tó wá ń fi kún fún wa ẹ wá sọ fún wa pé àrọ́bà mi lọ́ọ́ bá pa ẹ̀ tó ń lò òwe ẹ dákun sí ọba ló fìyà jẹ ni àbádẹ́rẹ́.